alaja esalamo si gbogbo ile kesi to ki won fun todun lori kapo entertainment tv kapo ati gba we yo pari ya osopodu laye abegbe ati gba we yo pari ya osopodu laye gbogbo mumi ni mumi na tu musulumi aye gbogbo gbogbo mumi ni alaura a osopodu laye salamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh eyin temi lori kapo entertainment tv emi omo yin kasiato abegbe iberola lo ki pe kan ku odun opodu la o se Isha. Ewo opodun la o se. Ibu Barak.